unrivaled entertainment non-stop. Kòkòrò kẹsùn kábàámọ̀ràn ni wísí uruwẹ́rẹ́ rẹ̀ yàjọ́ ni sùn lóru àjọkó gbógun ti àṣà gbígbé àti lílo egbògi olóró lálẹ́ NDLEA ẹ̀ka tùpínlẹ̀ Èkìtì lẹ́mọ̀ ìfọ́rẹ́rẹ́ àṣà gbígbìn títà ìlòkulò àti títí fàyàwọ́ egbògi olóró léwu gidi fún gbé ayé ọmọ ẹ̀dá tukọ̀ bámọ̀ dààmú lórúkọ méjì egbògi olóró ní mímu àti gbígbẹ́rẹ̀ ọyọ́ ìránilé ọ̀ àbí kẹsàn ni líú bẹ́ẹ̀ lè rán lọ́rùn àpàpàǹdodo òdi abalẹ̀ yìí àjọ NDLEA lùpínlẹ̀ Èkìtì mú kẹ́sì ọ̀dọ́ langba lákùnrin àti lọ́bìnrin àgbàlagbà àtọmọdé lùpínlẹ̀ Èkìtì fún ìgẹ́dẹ́gẹ́dẹ́ nìkan yẹra kan èyíkéyìí ẹ̀yà egbògi olóró bíi ugbó ògìgò òyìnbó tramadol rafnol codeine àti ọ̀múrì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́kùnrin ìṣẹ̀mí ẹlẹ́lẹ́ kúkúrú yàrá tí o ní ọjọ́ ọ̀la rẹ ṣe pàtàkì kún ẹbí rẹ àwùjọ kọ ẹ̀yà àtúwọ́ ti kára rẹ gan-an láàlú ìpínlẹ̀ rẹ Èkìtì ó ní làkìtìyàn ọjọ́ iwájú rẹ kò ṣe é tọ́ka sí. àjọ NDLEA ní ṣàgbéǹde ètò kọ̀ọ̀kan pè ní war against drug abuse wádà òwòkọ̀ bá ti yá tẹ̀bá ádìwọ̀ líkírí mọ́ngẹ́. egbògi olóró yìí ṣe nǹkan rẹ̀ ẹ jáwọ́ nú ẹ̀. ẹ̀jẹ̀ máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́. àjọ tí ń gbógun ti egbògi olóró ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì ń fi àkókò yìí fọrẹrẹ sí gbogbo ọmọ ìpínlẹ̀ Èkìtì lọ́mọdé lágbà lọ́kùnrin lóbìnrin wípé ẹ yàgò fún lílò títà tàbí gbígbìn egbògi olóró bíi igbó tramadol rafnol codeine mọ́kìtè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. igbó mímu a máa yani ní wèrè tàbí kó rán ni lọ sẹ́wọ̀n bẹ́ẹ̀ ni ó lè ṣekú pa ọ́. bákan náà là ń rọ gbogbo ọba aláyé ìjòyè àti gbogbo ọmọ onílẹ̀ ẹ jẹ́ kí a yàgò láti máa yọ̀ǹda ilẹ̀ wa fún àwọn karambání ẹ̀dá tí ń fi gbogbo ilẹ̀ wa ṣe igbó gbígbìn. ẹ rí i dájú pé ẹ ṣàbójútó ẹnikẹ́ni tí ẹ bá fún nílẹ̀ ẹni gbépo lájà àti ẹni tó gbà á lẹ̀ ọ̀daràn làwọn méjèèjì. àwa fi ń tó yín létí pé àjọ NDLEA ti ṣàgbéǹde ètò kan tí a mọ̀ sí war against drug abuse wádà ẹnikẹ́ni tí ọwọ́ bá tẹ̀ yóò fi mú kàtà òfin gbé ìgbé àlàáfíà yàgò fún egbògi olóró. àjọ NDLEA Èkìtì State Command lolùkéde. lọ́jọ́ ọjọ́ sí ọmọdé ìgbójú sókè wá gbá òwò tágbà pàrọ̀jọ́ ọmọdé wá pa lọ́lọ́ ní òwò lọ́jọ́ ọjọ́ sí àwọn àgbà ìhùwà ìbàjẹ́ òwò tí wọ́n bá ṣèbàjẹ́ a ó ṣì gbà fún wọn ní òwò. jẹ́ a máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o ẹ jẹ́ a máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìkà yìí o. ẹ kú ìyálẹ̀ta ní gbogbo tí ẹ ti ń gbọ́ wá lórí ìkànnì tí a wà yìí ìkànnì alálùbáríkà Midas Radio 90.5 FM Àdó Èkìtì. ẹ̀yin náà ti mọ̀ wípé tó bá ti di aago 11:30 àbọ̀ ní gbogbo ọjọ́ Tuesday bí eléyìí ni a máa ń mú ètò NDLEA Wada Half Hour wá sí etí ìgbọ̀yìn. ètò tí a ti ń ta àwọn aráàlú lólobó nípa ìwà ìbàjẹ́ lílò títà rírà àti gbígbé oògùn olóró ní orílẹ̀-èdè Nàìjíríà pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkìtì. akitiyan tó ní àpọn ní àjọ NDLEA State Command tí wọ́n ń ṣe láti dẹ́kun ìwà ìbàjẹ́ oògùn olóró ní ìpínlẹ̀ Èkìtì láti bí oṣù méjì náà láti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ pẹ̀lú wọn títí dìgbà tí ọdún yìí yóò fi parí. àmọ́ wípé àjọṣe tí a sì ní àwọn àtúnṣe àti ìyàtọ̀ tí ó ní ìtumọ̀ ní àwùjọ wa pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkìtì. ètò NDLEA Wada Half Hour àdúpẹ́ lọ́wọ́ Káyọ̀dé Adámọ̀lẹ́kùn Foundation tí wọ́n ṣe onígbọ̀wọ́ wa lórí ètò yìí bí wọ́n ṣe máa ń ṣe lọ́dọọdún náà nìyẹn. àdàmọ̀ wípé lágbára Ọlọ́run tí a bá parí ọdún eléyìí náà á tún ṣe ẹ̀mí ìsìn láyọ̀ àti àlàáfíà. gẹ́gẹ́ bí mo ṣe sẹ́lẹ̀ wípé akitiyan tó lápọn ní àjọ NDLEA tí wọ́n ń ṣe gbogbo àwọn ìgbésẹ̀ àwọn káàkiri ìpínlẹ̀ Èkìtì láti rí i pé àwùjọ wa á kọ ẹ̀yìn a sì gbé ìgbésẹ̀ tó lòdì sí oògùn olóró àti àwọn ìjàmbá tí lílo oògùn olóró tí ó máa ń dálẹ̀
ní ìpínlẹ̀ wa àti káàkiri agbègbè wa. Orúkọ tèmi ni Olúwaṣẹ́gun Adeleke, media health advocate ni wọ́n fi ń gbé mi lárugẹ. Lọ́sẹ̀ tó kọjá a sọ̀rọ̀ nípa ìdí tó yẹ wípé nínú ilé yín, nílé iṣẹ́ yín, nílé ìwé tí ẹ wà, you must have the NDLEA drug testing kit, which can help to test for 11 different substances. In the workplace, home and school and organization, this is not for the sake of stigmatization, but to offer prompt help and rehabilitation for individuals who may be victim of substance abuse. Schools, such as secondary schools and higher institutions, are strongly encouraged to have the NDLEA drug testing kit. You can make the drug testing consensually compulsory for your students so as to break the influence of substance addiction, helping students to focus on their studies, shun negative influence, and have better results at the end of each academic calendar. This morning, we are joined by officers and men of the NDLEA in our studio to continue with our effort at sensitizing the public on substance abuse. And today, ohun tí a fẹ́ bẹ́nuba ó ní ṣe pẹ̀lú coping skills against substance abuse. So, ẹnu oníkan láti ń gbọ́ pọ̀n. Àwọn èlòjò wa láàárọ̀ yìí, Deputy Commander of Narcotics, DCN Musa Balogun, tí wọ́n jẹ́ Head Drug Demand Reduction Department ní àjọ NDLEA State Command, pẹ̀lú PRO NDLEA State Command, tí wọ́n jẹ́ Assistant Superintendent of Narcotics, Ifeoluwa Fabiyi, àti ẹni tí ó máa gbẹ́nu sí máìkì wa fúngbà àkọ́kọ́ láàárọ̀ yìí, tí wọ́n jẹ́ Assistant Superintendent of Narcotics, Obadare Busayo, tí wọ́n jẹ́ Staff Officer Drug Demand Reduction. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ báyìí. Kí ni ohun tí à ń pè ní coping skills? Ẹ jẹ́ kí n wá sọ́dọ̀ Officer Balogun Adéọlá kí wọ́n bá wa ṣíjọ lójú eégún. Ẹ káàárọ̀ ẹ̀yin wa, àtún kí n yakú bí wẹ́dà ṣe rí wẹ́lẹ́wẹ́lẹ́. Ọlọ́run máa fi sọ̀rọ̀ sọ́gbó wa o. Àmín. Kí wọ́n tá lè ní kúkúrú coping skills tá à ń sọ ní skills tá a fẹ́ kí àwọn èèyàn acquire láti fi for resistance for drugs or substance use. Coping skill yẹn ni a lè pé àwọn kàtà máa fi kọ́ra wa bó ṣe lè rí tú ní Yorùbá, nǹkan tí a máa fi kọ́ra wa tó jẹ́ pé tí kàn yẹn bá fẹ́ ṣẹlẹ̀ ọ̀ tó bá di pé kò sí ẹni tí ò lè rí bí kàn fẹ́ dàn wò díẹ̀ bóyá ó jòkó láwùjọ tàbí orí ọ̀rẹ́ tó fi lọ tàbí ó wà ní environment tó jẹ́ pé ó wà tempted to use drugs, àwọn nǹkan tó lè máa ṣe tó fi lè resist pé mi ò ní ṣe ni à ń pè ní skills wọ̀nyẹn la fẹ́ sọ lára. Àwọn tá à ń pè ní coping skills. Let me come to you, Officer Ifeoluwa. In your own understanding, to make it simpler for our listeners, how do you describe coping skills? Thank you, Mr. Sheikh. Like my boss said now, coping skills are basically they are skills needed by individual. We'll come to you very shortly. Thank you very much. We have some tiny bit of difficulty at that end, but we'll come to you very shortly. Let me come to our very special guest for the day. She's joining us on the program for the first time, but she's been on our programs many times. Officer Obadare Busayo. Now, let me come to you. There is a lot of focus on men and boys being victims of substance abuse in our environment. Does it also affect women? In some areas, because what they normally say is what a man can do, a woman can do better. Ó tún ní ṣe pẹ̀lú drugs báyìí. Yes, it's because it depends on the area, you understand, and the kind of friends we move with will influence you, whether positively or negatively. So we can also say drug abuse, substance abuse is common among women. Ẹ jẹ́ kí n wá sọ́dọ̀ yín láàárọ̀ yìí, Officer Adéọlá. Àwọn ìgbésẹ̀ wo nípele ni ó wà nínú coping skills yìí tí a bá fẹ́ ní pé ká sọ dáadáa? Wọ́n pọ̀ lọ rẹ̀kẹ̀tẹ̀ ní ìkan tí a fẹ́ skills tá a fẹ́ káwọn èèyàn ní ara wa náà ní kíní yẹn wà
but kákan fọkàn sí pé nǹkan báyìí like a máa ń pe kíní kan ní assertive be assertive that's just it pé kíní báyìí o mi ní ṣe be assertive while saying no rárá mi ò ní ṣe kíní tí a ti fi sọ́kàn wàá ti fi sọ́kàn pé oògùn olóró iṣẹ́ mi ní báwọn lò that's one. Ẹlẹ́ẹ̀kejì avoid friends wàá bá rí i pé o ní ọ̀rẹ́ kì í ṣe pé o lè ní ọ̀rẹ́ gẹ́gẹ́ bá a ti sọ a lè ní ọ̀rẹ́ lóríṣiríṣi ṣùgbọ́n tó bá ti rí i pé ọ̀rẹ́ tó ní ọ̀rẹ́ tó lè kó báyẹn ni wàá ti make up mind ẹ pé ọ̀rẹ́ yìí mi ní bá rìn mọ́ ẹ ti understand mi ní bọ́ọ̀rẹ́ rìn mọ́ torí bá bá rìn á sì kíni o wọ́n ní tí ajá tó ń jẹ̀gbẹ́ bá bá járìn àgbo náà sí. àgùntàn tó bá bá járìn. àgùntàn náà yóò bá sọ̀rọ̀ yóò jẹ̀gbẹ́ bó bá yá yóò bá tètè jẹ́ fẹ́rí ẹ̀lẹ́ á jẹ́ létìlẹ̀ náà bó bá yá. So avoid bad friends. Then tó bá rí ibi tí wọ́n bá ti ń ta ògùn olóró yẹn torí kíní yẹn ń gbà míì kódà mú ibi tá a gbọ́ dé gan sìgá mímú ń sìn àti sisters or something like that sisters tó máa ń fà yẹn wọ́n ní medically mo kà pé tó bá jòkó ti ẹni tó mu sìgá if care is not taken ó dàbí pé ẹni tó ń fà á sí mú gan ó fẹ́ le ju ẹni tó mú gangan lọ. So when you see an environment tí wọ́n bá ti ń lo drugs or they are using drugs you move away ability to make your mind pé ibi ìwé ní dúró environment because tó bá dúró pẹ́ ń bẹ̀ ó lè wà attractive to bóyá the way tán fi ń mú the way tán fi ń sọ̀rọ̀ the way tán fi ń ṣàwàdà the way tán fi ń kó gbogbo ẹ̀ ìwọ náà wàá fẹ́ wù ẹ́ ṣe so you quickly move away from such a place. Then sports àti make up mind pé sports báyìí tó bá di pé bóyá ọkàn ẹ̀ bóyá àtẹ̀rẹ́ ni tó ti ń lo oògùn olóró yìí tó bá ti make up mind ẹ̀ pé ìrọ̀lẹ́ yìí set máa fi lọ joint or máa fi lọ bá ọ̀rẹ́ mi tí a fi lo oògùn olóró ìyá ó lè jẹ́ kí n lọ gbá table tennis jẹ́ kí n lọ gbá football or jẹ́ kí n lọ wá bí eré ṣe jẹ́ lọ bí ayò. tí ohun tẹ́ bá ń sọ tó bá yé mi dáadáa ẹ̀ ń sọ wípé lálàkọ́kọ́ a gbọ́dọ̀ wà assertive ni pé a gbọ́dọ̀ pinnu lọ́kàn wa wípé mi ò ní bá wọn lo oògùn olóró pé no ni answer mi ẹlẹ́ẹ̀kejì ni wípé mi ò gbọ́dọ̀ rìn ní bèbè ikú bóyá mò ń bá àwọn tí ò yẹ kí n bá rìn ẹlẹ́ẹ̀kẹta ni wípé tán bá fi lọ̀ mí kí n mọ bí ọ̀nà tí màá gbà láti kánlẹ̀ ní kíákíá tó ẹ ṣeun gan ni. Now, I will still come to you to ask this next question. And it's all about what the NDLEA can do to help reduce substance abuse by helping individuals develop coping skills. Ṣó ní àwọn ètò tí a máa ń ṣe ní àjọ NDLEA láti ran àwọn èèyàn lọ́wọ́ láti rí i pé coping skills wọn ò gbé pẹ́ẹ́lí sí ní gbogbo ìgbà. Okay. Unfortunately a ní rehabilitation center níbí tó bá yẹ pé a ní rehabilitation center lọ́fíìsì wa ń bẹ̀ yẹn ni tó bá ní àwọn kan tí wọ́n mú wá fún rehabilitation gbogbo irú àkàn tá à ń sọ yìí òun náà ni a máa ṣe fún wọn kódà iṣẹ́ ọwọ́ kíkọ́ ara skills coping skills náà ni. torí pé àwọn kan ẹni tí ò bá ní iṣẹ́ lọ́wọ́ kò sí kan tí wọ́n ní idle hands is devil's workshop. So tí ó bá jẹ́ pé bí rehabilitation center wà lẹ́kìtì ọ̀ wà ní ọ́fíìsì ara kan tí skills náà tó máa ń fáwọn náà ní acquisition skills acquisition skill acquisition tó jẹ́ pé a níṣẹ́ tó ń ṣe tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ lé tí àwọn ọmọ wọn tí ọmọ mi tó fi ń mu ògùn olóró bóyá ìrísẹ́ṣe àti sọ àwọn factors tó lè fa kí àwọn èèyàn máa lo ògùn olóró ní lórí ètò náà a sọ a lot of factors ìgbà náà ni unemployment wà jẹ́ pé ọmọ tó parí iṣẹ́ tó parí secondary school or bóyá college of education ló lọ or OND ló ṣe or even university graduate tí ò ríṣẹ́ lọ́wọ́ tí ò ní kankan tó ń ṣe tó ń sùn sílé kò sí bí ọmọ ṣe fẹ́ sùn sílé bí oṣù kan oṣù méjì tó jẹ́ pé akànjọ̀kọ̀ tójú kan bí ó kàn ń ro kankan tí ọ̀kan ò ní fẹ́ lọ àwọn ibìkan míì tí ò dáa so bí ọmọ bẹ̀ tó bá níṣẹ́ lọ́wọ́ bóyá ọkọ̀ carpentry ni o bí bricklayer ni o bí electrician kọ́ ni o tó sáà ní any kind of iṣẹ́ ọwọ́ tó ń ṣe
tó bá wà engaged ẹni pé ẹni tó bá wà engaged tó ń ṣiṣẹ́ kì í sábà ráyè ṣe ànípe níranù tọ́dá vices míì náà kò ní ráyè iṣẹ́ yẹn tọ́lọ́n bá fọkẹ̀ ṣiṣẹ́ yẹn lákojú ẹ̀ mọ́ sí mechanic tó ń tọkọ̀ sí látàárọ̀ dalẹ́ ṣùgbọ́n ẹ já wo àwọn kan wà tẹ́lẹ̀ pé wọ́n ń ṣe àwọn iṣẹ́ wọ́n níṣẹ́ tó ń ṣe ṣùgbọ́n níbi tó ń ti ṣiṣẹ́ yẹn náà ti ń gbé nǹkan lura ojú wo lẹ fi wò yẹn náà. nínú ibi iṣẹ́ náà ti sọ àwọn disposing factors kan àwọn iṣẹ́ kan wà tó jẹ́ pé kọ́lọ́n sànú èèyàn ni ó attract pé bóyá wọ́n á fẹ́ lò nǹkan yẹ́dá á rò pé gbogbo àwọn tó ń ṣiṣẹ́ náà kọ́ ló involve in those kind of behaviour kì í ṣe gbà tó ń ṣiṣẹ́ ọwọ́ iná bẹ̀tà bá wà bí bóyá ń gbé block ọ iṣẹ́ bricklayer àwọn kan fẹ́ sọ pé táwọn bá mú kinní yẹn àwọn lè rí block gbé dáadáa or they will be able to work for many hours like farming àwọn kọ̀ọ̀kan náà wọ́n ń ṣe àwọn bíi sports àwọn tó ń ṣe sports wọ́n á fẹ́ enhance ara wọn with drugs a mọ̀ pé àwọn iṣẹ́ kan wà tó jẹ́ pé a fẹ́ ṣe pé mi bá lo kinní bẹ̀tì ó náà ní gbogbo nǹkan tá à ń sọ bíi tá à ń polongo yìí tó bá lérú sẹ́ báyìí Skopeski ó nìkan tó lè ṣe tí ọ̀kẹ́ ò ní fi máa lọ gbogbo irú kan báyìí. tó ẹ jẹ́ kí n wá sí ọ̀dọ̀ ọ́fíìsà Ṣadédọ̀rẹ́ láàárọ̀ yìí lọ́dọ̀ àwọn obìnrin kí làwọn coping skills táwọn obìnrin nílò láti rí i pé wọn ò farakásá ìwà lílo oògùn olóró. Yes, we women, we are the mothers and they see us as role model. So we need to impart good knowledge. But number one thing is you must have yourself information about this drug abuse because it is what you know that you teach. It is what you know that you tell the children not to do. So number one thing is you must have the knowledge about this drug. And there are some things that you know the kind of friends that your children move with. Like if there's any changes in their, let me say, in the way they relate with you. For example, now a child that when you are talking to him or her, you'll be saying, "Mommy, I'm sorry." But all of a sudden, there's a change. Like, "Mommy, don't talk to me like that." You should know that something is wrong somewhere. Yeah, so you must speak out. If you have a problem, look for somebody to discuss that with. Don't say that you want to keep it to yourself because of stigmatization. No, if you have a problem, if you speak out, we will know. But nígbà tí o bá sọ̀rọ̀ síta, báwo la ṣe fẹ́ ràn ẹ́ lọ́wọ́? If there is anything like that, even there are some signs that you need to know before you conclude that, oh, this child is into drug. Like a child that is always outside playing with his siblings, but all of a sudden, that child is always inside, locked himself. What is he doing? A child that is very brilliant, all of a sudden, in his school studies, is not performing very well. You'll be like, and even you go to their school, find out what is the problem. And if your child comes back from school, just even without telling him or her, check his school bag. Even our children in the higher institutions, you can go to their school unannounced. Don't tell them that you are coming. Just go there so that you will know what is happening in the school. ìyẹn ni wípé àwọn ìyá wa àwọn obìnrin wọ́n ní ipa láti kó nípa drug abuse láti mọ̀ nípa drug abuse láàrin àwọn ọmọ wọn àti láti ràn wọ́n lọ́wọ́ fún nǹkan tí à ń pè ní coping skills. Ohun tí ẹ sọ ó lágbára lóòótọ́ torí mo rántí tí nǹkan bá ṣe mí tí bá délé mọ́mí làá kọ́ bèrè kí ló ṣe ojú ẹ̀ ṣe wá le kí ló ń gbénú ẹ̀ mò ń bá ẹ sọ̀rọ̀ ó ń ṣe báyìí tọ́ àwọn obìnrin àwọn ìyá wa ẹ ní iṣẹ́ láti ṣe láti rí i pé àwọn ọmọ wa ò ìwà wọn ó jìnnà sí drug àbí substance abuse gẹ́gẹ́ bí ohun tí à ń sọ lórí ètò yìí. Now let me come to Officer Adiola again this morning. We have been talking about coping skills. Yàtọ̀ sí wípé àwọn àjọ NDLEA wọ́n ń gbé àwọn ìgbésẹ̀ tó ní ṣe pẹ̀lú coping skills àbí àwọn obìnrin wọ́n ń gbé ìgbésẹ̀ tó ní ṣe pẹ̀lú coping skills. Kí ni àwọn iléèwé àwọn institutions of learning tí wọ́n lè ṣe láti rí i pé coping skills ó wà well developed nínú àwọn ọmọ iléèwé wọn? ẹ ṣe olóṣù it's a very good question. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ iléèwé nípa ribiribi láti kó láti shape life àwọn ọ̀dọ́ most especially àwọn ọ̀dọ́ wa because lẹ́yìn ilé school náà tún làwọn máa ń lò sí jù except bó bá jẹ́ bóyá gbàtàkàn bóyá láàrin ọdún bóyá lè gba ọdún bí ẹ̀ẹ̀mejì mẹ́ta tí ó yẹ pé bóyá bíi a month or 2 months ni wọ́n lò fúlẹ̀ nílé
schools gẹ́gẹ́ bá sọ sport is very very important at least every school only most government fit encourage schools kí wọ́n níbi football team gbogbo eré ìdárayá tẹ́ ń wò tí ìjọba ń ṣe yẹn láti fi encourage apart from pé wọ́n ń wo talent táwọn ọmọ lè ní gbogbo orúkọ báyìí láti fi rọ àwọn olùkọ́ lọ́kàn láti jẹ́ kọ́kàn mọ́ wọn lọ ibi míì tí ò dáa òní gbogbo bí sports wà fún then all the àwọn ní debating bóyá society club ní literary and debating society jẹ́ kí wọ́n engage àwọn ọmọ láti bí àwọn kàwé ni àbí wọ́n ń kọ̀wé àbí wọ́n ń ṣe debate. wọ́n ṣe gbé báyìí school then within the school náà a tún rí pé àwọn lẹ́kọ̀ọ̀kan wọ́n lè ní even religiously wọ́n máa ní muslim kìdéka student society nígbà kan tó jẹ́ pé wọ́n lè kóra wa jọ bóyá ó ní time kan tí wọ́n á máa kọrin ní wọ́n á lọ ṣèṣìn wọ́n á ṣe gbogbo ẹ̀ then àmọ́ nígbà kan nígbà táwa school christian ó dà kí wọ́n ní ṣe karo kìdéka club I don't know ṣá. àwọn christmas carol àwọn oríṣiríṣi ayẹyẹ nínú iléèwé clubs gbogbo orúkọ báyìí school fi ní oríṣiríṣi clubs educative clubs là ń sọ o ṣe club lọ́dọọdọ tí ò ní túmọ̀ àwọn educative clubs wọ̀nyẹn ni wọ́n fi ní then oríṣiríṣi for writing bóyá àwọn ọmọ wọn encourage yẹn kí wọ́n kọ bí essay writing competition àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ or something like that inter-house competition gbogbo yẹn so the schools will encourage all those things in their schools láti fi disabuse mind àwọn positive to make their mind positive on good things. So bí wọ́n bá ṣe gbé orúkọ báyìí tí wọ́n engage wọn ọkàn wọn ò ní máa lọ gbogbo bí nǹkan tí ò dáa tá a sọ wọn. tó ẹ ṣeun gan ni ọ́fíìsà Adéọlá tí wọ́n jẹ́ ọ̀gá wa dáadáa ní àjọ NDLEA ní ẹ̀ka drug demand reduction ní NDLEA Ekiti State Command. Now, if you're wondering what coping skills are all about, coping skills are actually the things that help your behavior and cognitive tactics to manage crisis, conditions, and demands that are praised and distressing. Kí ni àwọn tá a lè ṣe láti rí i pé ọkàn wa balẹ̀ lójú wàhálà àbí tí àwọn kan bá ń dojú wa a máa maintain nǹkan tá à ń pè ní steeze and composure lójú àwọn ìpèníjà bẹ́ẹ̀ yẹn lára iná dẹ̀ ti bá wa sọ láàárọ̀ yìí wípé when it comes to substance abuse, one of the things that a young person or an individual needs to do and understand is alákọ̀ọ́ ni pé I must be assertive pé mo pinnu lọ́kàn mi pé mi ò ní lọ́wọ́ ní substance abuse at all. Ẹlẹ́ẹ̀kejì ni wípé mi ò gbọ́dọ̀ rìn ní ibi tí wọ́n ti ń lo oògùn olóró àbí mi ò gbọ́dọ̀ bá àwọn ọ̀rẹ́ because the influence of peers is very powerful. It's another thing that you can do. You must avoid individuals that can influence you to start to involve in substance abuse. And thirdly, when you discover a situation that is beyond your power, you ask for help. You report yourselves. You go to where you can get the necessary support. And one of such places is the NDLEA Ekiti State Command, where you can have information and resources to help better your life as an individual, to give you quality access to professional help at the NDLEA Ekiti State Command, one of the places that you can go to. And this morning we have talked about the role of women in coping skills among their children, among the young ones. And one of such things is mothers especially are the ones that discover, first off, the differences in their children. And such you must be attentive, you must pay attention to your child and know whatever is wrong around them. As we close the program this morning, I'd like to come to Officer Shadari to Badari to give us final thoughts on coping skills for young people, especially with the support of their mothers and women around. And our Oga will wrap it up this morning. Thank you so much, Mr. Shegun Adeleke. I want to beseech the mothers to have a close relationship with their children, because we are the one that normally stay at home with our children anytime the father is not around. Even if the children have a problem, they will say, "Mommy, I want to talk to you." Don't tell them that you are busy. I don't have time. Always have time for them. And if you notice any changes in their behavior, speak out.
before it will become too late, because we are the one that can change everything in the house. So I want to tell our mothers to always have time for their children. If there's any problem, they should allow the children, even anytime they come back from school, tell them what happened today. I hope all is well. And the kind of friends they move with, we should be very, very careful with that. Thank you very much. Officer Adiola, ẹ jẹ́ kí a ṣe ní àkótán. Ìkàfikún nǹkan tó ń ti sọ, àwa òbí ẹ jẹ́ ká wà, àwa òbí ẹ̀gbọ́n àti àwọn aráalé ẹ jẹ́ ká wà knowledgeable about what is drug abuse, and what it all takes, so that our nobody knowledge be able to impact that knowledge on the children. Engage our money to what it is school they said of oya ni ko mo ṣeré oya ba ti ṣe lẹ́sẹ̀ tán ẹ bá wá kankan, engage them in something to do. Don't let be too much idle, but iṣẹ́ náà gbọ́dọ̀ pọ̀ jù, but eré náà tún gbọ́dọ̀ pọ̀ jù, but eré gbọ́dọ̀ wà ń bẹ̀ tó yẹ pé a fi disabuse mind wọn pé tọ̀ you come by. Don't start at or don't let them start, because when they start go easy. The problem too easy to solve me. When they don't start it, it's not always easy to rehabilitate or to stop somebody from taking drugs. Woman legal. So kama bereye, I think it's the best. Say no to drug abuse. That's just it. Tó ẹ ṣeun gan ni àwọn àlejò wa láàárọ̀ yìí láti àjọ NDLEA State Command àti gba àwọn àlejò tó lágbára láàárọ̀ yìí. Lára àwọn àlejò wa ni Deputy Commander of Narcotics tí wọ́n jẹ́ DCN Musa Balogun Adiola, tí wọ́n jẹ́ director, tí wọ́n jẹ́ ẹni tí ó ń ṣojú ẹ̀ka drug demand reduction. He is the head drug demand reduction department, NDLEA State Command. Officer Fabi Ifeoluwa náà wọ́n darapọ̀ wá, ṣùgbọ́n iṣẹ́ gbé wọn jáde ní kíákíá pẹ̀lú Assistant Superintendent of Narcotics ASN Obadare Busayo, tí wọ́n jẹ́ Staff Officer Drug Demand Reduction, tí wọ́n jọ darapọ̀ wá lórí ètò láàárọ̀ yìí. Ara nǹkan tí ẹ nílò láti ṣe ni wípé ẹ gbọ́dọ̀ ní ohun tí à ń pè ní NDLEA drug testing kit nínú ilé yín láti lè mọ̀ bóyá àwọn ọmọ yìí ti bẹ̀rẹ̀ sí ní lo oògùn olóró, kí ẹ bá lè gbé ìgbésẹ̀ tó yẹ kí ẹ gbé. NDLEA drug testing kit tí à ń pè ní QCOM ẹ lè ríra ní àjọ NDLEA State Command nílé iṣẹ́ wọn fún just 10,000 naira péré, tó yẹ pé ó lè ṣe àyẹ̀wò oògùn olóró 11 lára ẹnikẹ́ni tí wọ́n bá lò ó fún. Nítorí náà mo fẹ́ kí gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀ láti rí i pé a dẹ́kun ìwà lílo oògùn olóró ní àwùjọ wa, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkìtì, kí ọjọ́ ọ̀la wa kí ó bá lè dáa. Mo dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ darapọ̀ mọ́ lórí ètò láàárọ̀ yìí. Ètò NDLEA Wada Half Hour tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ ní aago 11:30 sí aago 12 ní a tún máa mú ètò NDLEA Wada Half Hour tí àjọ Káyọ̀dé Adọ́mọlẹ́kùn Foundation tí wọ́n ṣe onígbọ̀wọ́ fún. Orúkọ tèmi ni Olúwaṣẹ́gun Adélékè. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀, ire o. Kí ìrá olé òní bá ìjẹ kòkòrò kẹ́sùn. Kábàámọ̀ ọ̀rọ̀ ni wísí. Uruwẹ́rẹ́ rẹ̀ yíyàjọ́ ni sùn lóru. Àjọ kó gbógun ti àṣà gbígbé àti lílo egbògi olóró lálẹ́. NDLEA. Ẹ̀ka tùpínlẹ̀ Èkìtì lẹ́mẹ̀ ìfọ́rẹ́rẹ́. Àṣà gbígbìn, títà, ìlòkulò àti títí fàyàwọ́ egbògi olóró. Léwu gidi fún gbé ayé ọmọ ẹ̀dá. Nǹkan bá mọ̀ dààmú lórúkọ méjì. Egbògi olóró ní mímu àti gbígbẹ́rẹ̀. Ó yóò rán ni lé ọ̀. Àbí kẹsàn-án ni líú. Bẹ́ẹ̀ ni yóò rán ni lọ́rùn àpàpàǹdodo. Ùdí abálẹ̀